Praise the living Jesus. It's a wonderful time again in the presence of the Lord. Oftentimes, it's very good to remind ourselves about home. It's very good to remind ourselves about heaven. The Bible says we know the truth, and the truth shall set us free. We actually know the truth, but the power to do that truth is what we lack. But I pray this morning that the power and the grace to run the race, to keep the faith, and win the crown, the Lord will grant unto us in the mighty name of Jesus. The title of my special number is, If You Miss Heaven, You Will Cry. Hallelujah. Modern teachers now tell us that hell is not real, and they scoff at the doctrine of an eternal zeal. They make lies for the future with a heart cold and dry, but when they miss heaven, they'll cry. But when they miss heaven, they'll cry. They'll cry, but will then be too late. Turn away from the heavenly gate. Though their tears they may hide in their lives on this side, but when they miss heaven, they'll cry. But when they miss heaven, they'll cry. You may laugh at the sinner who repent of his sin, and sometimes you may wonder as new life he begins. But you marvel no longer when your time comes to die, for if you miss heaven, you cry. For if you miss heaven, you cry. You cry, but will then be too late. Turn away from the heavenly gate. Though your tears you may hide in your lives on this side, for if you miss heaven, you cry. For if you miss heaven, you cry. I won't look on a case of because I'm real a party. What's a week because CGA? Wako bi kita fun ojo waju rara dati won ba kuna run won so kun dati won ba kuna run won ke won ke shugba yo ti peju konsaye fun won lati wo ṣùgbọ́n ní ayé yìí wọn yóò jẹ́ ìgbádùn gbà tí wọ́n bá kùnà ọ̀run wọn ò sọ́kùn gbà tí wọ́n bá kùnà ọ̀run wọn ò ké. O lè fẹ́ ẹlẹ́ṣẹ̀ tá a gbà la ṣe ẹlẹ́yà ìgbé ayé ọ̀tún rẹ̀ yóò yá ọ̀lẹ́nu bọ́jọ́ ikú bá dé kò níyà ọ̀lẹ́nu mọ́ gbà tí wọ́n bá kùnà ọ̀run wà sọ́kùn gbà tí wọ́n bá kùnà ọ̀run wà ké. Ṣùgbọ́n yóò ti pẹ́ jù kò sáyé fún wọn láti wọ́ rí. Ṣùgbọ́n ní ayé yìí wọ́n ò jẹ́ ìgbádùn gbà tí wọ́n bá kùnà ọ̀run wọ́n ò sọ́kùn
ati wo ba kuna haru woke bi wo ko ba jaru wa so ku bi wo ko ba jaru wa ke bi wo ko ba jaru wa so ku bi wo ko ba jaru wa ke cry in the name of Jesus. Praise the Lord. What the Lord is teaching us now in our Bible study is just what our sister has just told us now. How to make heaven and not to miss heaven. Bi a se ma de orun ba se ni kuna orun nkan ti Olorun ko wa ni Bible study wa lowo lowo nsin ni yi. I believe that you will be here on Thursday evening. Eh? Okay. That's a commitment. The Lord will bring us together as we are meeting here on earth, so we will meet over there too in Jesus' name. We now listen to our prophetic choir as they come up for the administration. Thank you.
Down our heads to pray. E je ka te ori wa ba fun adura. Father, in the name of Jesus. Amen. Baba wa ti Olorun wa agbe oga nitori pe o ko yi pada. Agbe oga nitori pe o wa ni ipa ti wa. Adupe tori pe iwo ni Olorun wa ni gbogbo igba. Ni oruko Jesu Olorun gba ope wa. Amen. Adupe fun oro iye na eti o n ba wa so lati igba de igba. Gege bi omo gege bi omo eyin oju re ninu ijo yi adupe tori pe o ko je ki oda otito oro na ki o da wa Jesu se Olorun gba eyin wa amen fun ti otito na eti o jade nisisiyi agbara ati ase to nbe ninu oro na tori pe yo tun aye wa se yo tun aye wa mo lati wa ni ipo ti wo Olorun fe ni oruko Jesu agbara lati rin ni ipa oro na Olorun yonda fun wa amen Jesu Oluwa a ko fe ka ba mo wiwa asinu aye yi leyin ere ije wa ninu aye yi a fe ba ojoba ohun oni ti an ko sile ni gbogbo igba ninu aye wa agbara ti ori ofe lati yago fun won patapata ati lati wa ni ibamu gege bi ore ni oruko Jesu Olorun yonda fun wa amen Jesu o se tori pe o ti gbo ti wa ni oruko Jesu Christi Oluwa wa amen praise the Lord hallelujah let's turn our Bible to Genesis 31 Je ka shi bibeli wa si we Genesis ori kokan le logbon from verse 17 lati ese ketadilogun Genesis 31 we Genesis ori kokan le logbon from verse 17 lati ese ketadilogun we have read it through in the time of Bible reading ati ka jade fun wa ni akoko eko kika for the sake of those that have not come by that time sugbon fa fa ni awon ti won ko de ni akoko yi want to read it again a fe ka le kan si and let's put our mind as we read along e je ki a ma fi okan wa ba lo bi a o ti ma ka God we bless us in Jesus name olorun yo bukun fun wa ni oruko Jesu then Jacob rose up and set his sons and his wives upon camels and he carried away all his cattle and all his goods which he had gotten, the cattle of his getting, which he had gotten in Paddan Aram, for to go to Isaac his father in the land of Canaan. And Laban went to share his sheep, and Rachel had stolen the images that were her father's. And Jacob stole away unawares to Laban the Syrian, in that he told him not that he fled. So he fled with all that he had, and he rose up and passed over the river and set his face toward the Mount Gilead. And it was told Laban on the third day that Jacob was fled. 23, and he took his brethren with him and pursued after him 7 days' journey, and they overtook him in the Mount Gilead. Nigba na ni Jacob dide o si gbe awon omo re ati awon aya re gun ibakase o si ko gbogbo erun re lo ati gbogbo eru ti o ni eran ti o ni fun ara re ti o ni ni Padam Aram lati ma to Isaac baba re lo ni ile Kenani Labani si lo irerun agutan re Rakeli si ti ji awon ere baba re lo Jacob si tan Labani ara Syria je ni ti pe ko wi fun ti o fi sa lo be ni o ko gbogbo ti o ni sa lo o si dide o si koja odo o si koju re si oke Gileadi a si wi fun Labani ni ijo keta pe Jacob sa lo
O si mu awon arakunrin re pelu re. O si le pa re ni irin ijo meje. O si ba ni oke Gileadi. Praise the Lord. Hallelujah. The topic is Akori naa ni The Hidden Idols. Ere ti a fi pamọ. The Hidden Idols. Awon ere ti a fi pamọ. From the story we have read here. Lati ni itan ti a ti ka jade nibi. Jacob went to reside with Laban when he has held his brother Esau. Nigba ti o ti gba arakunrin re Isaaki mu o lo lati faramo Jacobu. Jacob fled. Jacob sa lo. When he has wronged his brother Esau. Nigba ti o sa kuro lodo arakunrin re Esau. He fled to Laban. O sa lo si Labani. When he got there, nigba ti o debe, he was working with him. O wa nba sise po. From there he got married. Lati be lo o gbeyawo. I'm just summarizing the story. O se akotan gbogbo itan na bayi. So it got to a time he wanted to leave. O de ikorita kan o fe kuro nibe. Because he had worked with him for several years. Nitori fun opolopo odun o ti ba sise. There he married to his daughters. Nibe ni o ti gbeyawo nipa awon omobirin re. He had many children. O ni opolopo omobirin. And God told him. Olorun si so fun. That get out from this place. Go back to your fatherland. Pe kuro nibi yi pada lo si ile baba re. I want to bless you. Nibi ti mo si fe bukun fun o. He has told Laban before that he wanted to leave, but that one would not agree. O ti so fun Laban tele pe oun fe kuro nibe sugbon ko gba fun. But he wanted to go. Sugbon o nfe lati lo kuro nibe. So when Laban, being his father-in-law now, was not around, he just took all his belongings, the properties, all he has acquired, the children, the wives, they fled. Nigba ti Labani ti o je ana re ti ko si ni tosi o pon pin ninu okan re o gbogbo ti o ni awon omo obirin re aya re o gbogbo ati omo re o kan pale gbogbo re mo sa lo. But Rachel, one of the wives, Igbon Rakeli okan lara awon aya re, in verse 19, ni ese kokandinlogun, and Laban went to shear his sheep, and Rachel had stolen the images that were her father's. Labani si lo irerun agutan re, Rakeli si ti ji awon ere baba re lo. Praise the Lord. Hallelujah. Rachel was leaving her father. Rakeli o nfi baba re sile. But he stole the father's images. Sugbon o ji ere baba re. He stole the idols. O ji awon ere baba re. And I know Jacob must have told him, being a husband, that my God does not allow idols. Mo si mo pe Jacob gege bi oko re a ti so fun pe Olorun ohun ko gba ere. In my own land, we don't serve images or idols. Ni ile ti emi wa a ki si Olorun a ki si ere gege bi Olorun wa. Praise the Lord. Hallelujah. Then Laban, when he got to know, he pursued after them. Nigba ti Labani ti o mo nkan ti o nsele o wa le pa won. Let's see verse 30. E je ki a wo ese 30. When he overtook them. Nigba ti o ba won. Laban was now talking. Labani wa nsoro bayi. And now, though thou wouldest needs be gone, because thou so longest after thy father's house, yet wherefore hast thou stolen my gods? Ati nisisiyi iwo ko le se ailo nitori ti okan re fa gidigidi si ile baba re sugbon e a se ti iwo ti ji awon orisa mi lo. And Jacob answered and said to Laban, because I was afraid, for I said, peradventure thou wouldest take by force thy daughters from me. Jacob si dahun o si wi fun Labani pe nitori ti mo beru ni nitori ti mo wi pe iwo le fi agbara gba awon omobirin re lowo mi. With whomsoever thou findest thy girls, let him not leave. Lowo enikeni ti iwo ba ri awon orisa re ki o ma se wa laye. Jacob said, with whosoever you find your images, your idols that you are alleging me with, from whosoever you find, let that person, whosoever he be, let him or her not leave. Bẹ́ẹ̀ni Jacob si wa so ijade wipe lọwọ ẹni ti wọn ba ti ri awọn orisa re
ki o ma se wa laye enikeni yo wu ki o je abi o ba ti ji orisa re tabi awon ere re ki o ma se wa laye lokunrin lobirin. Praise the Lord. Hallelujah. Who is Laban here? Tani Labani ni bi. For the sake of the message the Lord is sending to us to this morning. Nipa ti oro ti Olorun ran jade si wa ni owuro yi. This message is to everyone. Oro yi o wa fun gbogbo eniyan. Irrespective of your title. Lai ni fi se akole tabi of your gift or anointing. Lai ni fi se ifami oroyan tabi ebun to be ninu aye re. To search our lives. Olorun fe ki a se ayewo aye wa fini fini. Maybe we have hidden idols. Boya awa pelu si ni ere ti aji pamo. Ninu aye wa. In our lives. Ninu aye wa. I want to read further. Mo fe tesiwaju. Jacob has said that the person should not leave. Jacob ti wa so jade bayi pe ki eni na ki o ma se wa laye. Verse 33 now. Ese keta le lo ko bayi. And Laban went into Jacob's tent and into Leah's tent and into the two maid servants' tent, but he found them not. Then went he out of Leah's tent and entered into Rachel's tent. Take note of 34. Now Rachel had taken the images and put them in the camel's furniture and sat upon them. And Laban searched all the tent, but found them not. And she said to her father, let it not displease my lord that I cannot rise up before thee, for the custom of women is upon me. And he searched, but found not the images. Laban si wo inu ago Jacob lo ati inu ago Leah ati inu ago awon iranṣẹbinrin mejeji ṣugbọn ko ri won nigba na ni o jade kuro ninu ago Leah o si wo inu ago Rachel lo eje ka se akiyesi ese yi Rachel si gbe awon ere na o si fi won sinu gari ibakasie o si joko le won Laban si awa gbogbo ago ṣugbọn ko ri won. 35. Ese karundinlogoji. O si wi fun baba re pe Oluwa mi ma se je ki o bi o ninu nitori emi ko le dide niwaju re nitori ti ise obirin be lara mi o si wa ago kiri sugbon ko ri awon ere na. Praise the Lord. Hallelujah. Rachel. Rakeli. Sat down on the images. O joko lori awon ere. The father searched and could not find it. Baba re o wa won won ko si. She has hidden the images. O ti fi awon ere na pamo. I said, who is Laban for the sake of this message? Mo wi pe afanfani oro Olorun ti a n gbo yi ta wa ni Labani. Let's liken him to the devil. E je ki a fi se akawe Satani. Your former father, my former father. Baba re atijo, baba mi atijo. Who is Jacob? Tani Jacob. Let's liken him to Jesus. Eje ka fi se akawe Jesus. Who has married us? Eni to ti gbe wa niyawo. Who has paid the price? Eni to ti san idiyele na. With his own blood. Pelu eje ti re. Who is Rachel? Ta wa ni Rachel. Let's liken her to you and to me, believers who have been married by the Master Jesus. Eje ki a fi se akawe iwa ati emi awa onigbagbo ti Jesu Oluwa ti gbe niyawo. What are the images? Ki wa ni awon ere wonyi? That Rachel has stolen from her father. Eyi ti Rachel ti ji lati owo baba re. What are the idols? Ki wa ni awon orisa na? Let's open our Bible to Colossians chapter 3. Eje ki a siwe Bibeli wa siwe Kolose ori keta. Colossians 3. Iwe Kolose ori keta. We want to read verse 5. A fe ka ese karun. Colossians 3:5. Mortify therefore your members which are upon the earth: fornication, uncleanness, inordinate affection, evil concupiscence, and covetousness, which is idolatry. Colossians. Nitori na. Colossians chapter 3, verse 5. Nítorí náà, ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ ní ayé run, àgbèrè, ìwà èrí, ìfẹ́kùfẹ́, ìfẹ́ búburú, àti ojúkòkòrò tí ṣe ìbọ̀rìṣà.
And other lists as we have if we read down. Ati awon irufe re lo bi a ba tin ka si sale. Anger. Ibinu. We go to verse 8. Anger. Ibinu. Verse 8. Ese kejo. Wrath. Irunu. Malice. Ikoru okan. Blasphemy. Aran kan. Physical communication. Oro ibi. Verse 9. Ese lie. Ese kesan. Iro pipa. And many others. Ati onirun kan be. They are the deeds of the old man. Eyi ni awon ise okunrin ogbologbo ni. The deeds of our former spiritual father. Okunrin ogbologbo ni to je eni emi wa. Rachel stole his father images. Rakeli o aji awon ere baba re. By the grace of God, we may profess to be born again, to be children of God. That we are now married to the Master Jesus. But have you not stolen the images, the idols of your former father? Nje iwo ko ti ji awon ohun ni to je ti oga re ogbologbo igba ni bi. If I check my life today, I am not eating idols. Ti mo ba wa se ayewo aye mi loni yi se ko si awon ere ti a ti ji pamo sibe. Idols are sins from where we are fred now. Nibi ti a ti ka jade bayi a ri awon ere tabi orisa gege bi ese. Are they not found in my life? Nje ko a wa ninu aye mi bi? Am I not hiding my father's idol, my former father's idol in my life? Je ki se pe ere ogbologbo baba mi ni mo si n fi pamo sinu aye mi bi? So there is need to check our lives this morning. Idi wa fun wa lati se ayewo aye wa ni owurọ yi. Jacob the husband was taking them to his father's land, that is the land of Canaan. Tori pe Jacob o bebe nigbati o nlo si ile baba re ti se Canaan. Jacob was taking them to Canaan land, his father's land. Jacob o nko won lo si ile Canaan ile baba re. So also Jesus is taking us to the land of Canaan of heaven. Bakan na ni Jesus nko wa lo si Canaan baba re to nbe ni orun. Jacob said, Jacob wi pe, for whosoever, pe enikeni, you found your idols, ti o ba ti ri orisa re tabi ere re pelu re, let him not live, ki o ma se wa laye, let him not live, ki o ma se wa laye, he searched and could not find, o wa ko si ri. Let's now open to 35 of Genesis and see what happened to Rachel. E je ki a wo ese karun dinlogun iwe Genesis ki a wo nto sele nibe. 35 ese karun dinlogoji. Genesis 35. Iwe Genesis I want to read from verse 16 to 19. Mo fe ka lati ese kerindinlogun si ese kokandinlogun. They continued in their journey to the land of Canaan to meet his father Isaac. They continued in their journey to meet his father Isaac. Won tesiwaju anini irin ajo won lati lo ba baba won pade Isaki. Now I want to read verse 16. Bayi mo fe ka ese kerin dilogun. And they journeyed from Bethel, and there was but a little way to come to Ephrath, and Rachel travailed, and she had hard labor. And it came to pass when she was in hard labor that the midwife said unto her, fear not, thou shalt have this son also. And it came to pass as her soul was in departing, for she died, that she called his name Benoni, but his father called him Benjamin. And Rachel died and was buried in the way to Ephrath, which is Bethlehem. Jacob won sin rin lati Betheli lo, o si ku die ki won de Ephrati, ibi si te Rakeli, o si soro jojo fun, o si se nigbati o wa ninu irobi ni ni iyagba wi fun pe ni iyagba wi fun pe ma se beru iwo o si ni omokunrin yi pelu o si se bi okan re tin lo o saku o si so oruko re ni Benoni sugbon baba re so ni Benjamin Rakeli si ku asinsin a ni oju ona Ephrati. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. Ni oruko Jesu Kristi. I want to pray for all our pregnant women. Mo fe gbadura fun gbogbo awon alaboyun wa. In the day of your delivery. Ni ojo ibi re. You will not experience hard labor in Jesus' name.
Your labor shall be quick and easy in the name of Jesus. You will not die with pregnancy. You surely carry your baby alive in Jesus' name. Rachel stole the images. Rachel, and the husband prophesied. Whosoever stole the image shall surely die. And see what happened to Rachel. She hid the images. She did not confess. She did not expose. To sit and see what happened to her. Jesus also has prophesied. He has said, as men as are still found with idols, idols of any kind of sin, be it envy, because it's our former father's deed. Be it lie. The Bible says in the book of John chapter 8, verse 40 and 44. Let's quickly see it. John 8, the least of the sins, they are innumerable, that can be found in somebody's life as a believer, that you may be hiding, that you are not exposing, but you know that the former deeds, former sin, you say you are forsaking, is still manifesting in your heart and in your life. But you do not expose it. You know yourself. I know myself. John 8, verse 40. And 41. Ye do the deeds of your father. Ye do the deeds of your father. He was talking to the Jews here, who were planning to kill him. Let's go to verse 44. Ye are of your father the devil, and the lust of your father ye will do. He was a murderer from the beginning, and abode not in the truth, because there is no truth in him. When he speaketh a lie, he speaketh of his own, for he is a liar and the father of all of it, father of all liars. As a child of God, as a minister of God, as a worker in the house of God, go to the land of Canaan, you are preparing for heaven. Is there no hidden idols in your life? Are there no hidden idols in my life? The Bible says, whosoever speaketh a lie, just a single lie, he shall not inherit the kingdom of God. That is another sin. That is another idol. Some people, they tell lies to play, and later they will tell people, I'm just joking. I'm just joking. Either little lie or big lie. Before God, lie is lie. Let's see Proverbs 26. Proverbs 26. The sin of lie. 18 and 19. Proverbs 26. As a madman who casteth firebrands, arrows, and death, so is the man that deceiveth his neighbor and saith, am I not in sport? 18 and 19. Bi asinwin tin so oko ofa atiku be ni eni tin ton eni keni re je ti o si wi pe ire akoni emi se. You are deceiving your fellow. Unto ara re. You are deceiving your child. Unto mo re je. You may be in the house of God. O ti le wa ninu ile Olorun. You are playing with lies. O wa n fi ro sere. It is the deed
seed of your former spiritual father. O je ise ogbologbo baba ti nbe ninu emi re. April Fool is coming. Igba ti a ma nlo ide yi pe April Fool lo nbo lona bayi. When you will deceive another person. Nigba ti o tan elomiran je. And later you say it's a lie. Nigba to ba wa ya o wa so pe aye ba ni o. Many outbursts have been done through that. Opolopo ise jamba ni o ti sele nipa eyi. Some people had hypertension because of April Fool. Awon emiran won ti le ni aisan je yuru nitori oro itonije ti won so ni apoko yi. Should the child of God also get involved in April Fool? Yeah, o ye ki omo Olorun pelu ki o ma wa ma soro itonije yi pelu. It's a lie. Leyin igba ti won ba ti so ton won ni so pe oko nton je ni o yoro ni o. That is the deed of your spiritual father. Eyi ni ise ogbologbo baba. That is of your forefather. Baba atijo. Ṣugbọn o ti kọ sile. You are forsaking him. O ti kọ sile. We are going to meet another father in heaven. A o tun pade baba miran ti n be ni orun. Our husband is taking us to another Canaan land of heaven. Pe ọkọ wa o tun mu wa lọ si Canaan ọrun miran. Should there still be the image of the forefather in our life? Yẹ wa yẹ ki ere atijọ ti baba wa atijọ ki o si wa ninu aye wa bi. Why don't you surrender to him? Kí ni ṣe tí o kò fi jẹ wá gbogbo rẹ sílẹ̀? Love is another sin. Ìfẹ́kùfẹ́ o jẹ́ ẹ̀ṣẹ̀ miran. Love is another sin. Ìfẹ́kùfẹ́ ó jẹ́ ìṣẹ̀ mìíràn. There is a man or a young man in the Bible. Arákùnrin tàbí ọ̀dọ́mọbìnrin kan wà nínú Bíbélì. A young man. Ọ̀dọ́mọkùnrin. Amnon is his name. Amnoki ni orúkọ rẹ̀. Amnon. Amnoni ni orúkọ rẹ̀. That is 2 Samuel chapter 13. Èyí ni Samuel kejì orí kẹtàlá. He is a son to David. Ó jẹ́ ọmọ sí Dáfídì. Even the first born of David. Àkọ́bí Dáfídì. He loves his sister. Ó fẹ́ràn arábìnrin rẹ̀. His half sister. Arábìnrin tí ó jẹ́ ìyàwó. Ọmọ ìyàwó mìíràn. Ọmọ ìyàwó mìíràn. He had lust in him. Ó ní ìfẹ́kùfẹ́ nínú rẹ̀. To have immorality with that lady. Láti ní ìṣekúṣe pọ̀ pẹ̀lú obìnrin náà. And because of that, he was getting leaning. Nítorí ẹ̀ṣẹ̀ yìí ó wá ń dínkù ní. Because occasion opportunity has not come for him to perform that lust. Nítorí ó ń dínkù ní ìríjú rẹ̀ nítorí pé kò sí orí ọ̀fẹ́ láti ṣe ìfẹ́kùfẹ́ yìí. A friend came to him and said, you are a priest now, why are you leaning like this? Ọ̀rẹ́ rẹ̀ tilẹ̀ tọ́ wá pé ó jẹ́ ọmọọba kí ló ṣe tí o fi wá ń rù báyìí. He now said, it's because of my sister, I love her. Ó wá wí pé nítorí arábìnrin mi mo fẹ́ràn rẹ̀. Is there no lust in you? Ǹjẹ́ kò wá sí ìfẹ́kùfẹ́ nínú rẹ̀ bí? Lust of fornication. Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́kùfẹ́. Or adultery. Àgbèrè tàbí. Especially as you. Panṣágà even pàápàá gẹ́gẹ́ bí ọ̀dọ́. The Bible says. Bíbélì wípé. Free youthful lust. Sá fún ìfẹ́kùfẹ́ ti ìgbà ọ̀dọ́. This lust is common with youth. Ìfẹ́kùfẹ́ yìí ó wọ́pọ̀ láàrin ọ̀dọ́. I prayed to God. Mo gbàdúrà sí Ọlọ́run. When he gave me this message. Nígbà tí ó fún mi ní ọ̀rọ̀ yìí. What are the living idols that remain in my life? Kí ni àwọn eré wọ́n ni tí ó sì wà nínú ayé mi síbẹ̀? Search me out first before I will go and present this message. Wá jí mi rí náà kí èmi pẹ̀lú tó sọ ọ̀rọ̀ náà jáde. And expose to me some secrets about some people that are still hidden in their lives. Kí o sì tú àwọn àṣírí fún mi nípa àwọn nǹkan mìíràn tí ó sì pamọ́ nínú ayé àwọn mìíràn. Ọlọ́run sì jẹ́ olótìtọ́. Ọlọ́run jẹ́ olótìtọ́. The Lord revealed some things. Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn. Even about some people. Pàápàá nípa àwọn mìíràn. But I will tell them when we finish. Èyí tí wọ́n sọ fún wọn nígbà tí bá ṣe tán. That they need to go and work upon. Pé wọ́n nílò láti ṣiṣẹ́ lé lórí. That is why every idol is still in their lives. Pé àwọn eré kan ṣì ń bẹ nínú ayé wọn. The gift is there. Bó tilẹ̀ jẹ́ pé síbẹ̀ ẹ̀bùn wà. I can teach very well. Mo lè kọ́ ni dáradára. I can preach very well. Mo lè wàásù dáradára. I can sing very well. Mo lè kọ́ ni dáradára. I can prophesy. Mo lè sọ àsọtẹ́lẹ̀. I'm a pastor. Mo jẹ́ olùṣọ́ àgùntàn. I'm a prophet. Mo jẹ́ wòlíì. I'm a prophetess. Mo jẹ́ wòlíì lóbìnrin. I'm a very good usher. Mo jẹ́ aṣọ́nà tí ó múnádóko. All these things are good. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló dára. That's why I say this message concern everybody. Forget about anointing for now. Ìdí náà ni mo fi sọ pé ọ̀rọ̀ Ọlọ́run yóò wà fún gbogbo wa pátápátá gbàgbé nípa ìpàmì òun yàn rẹ̀ báyìí. Rachel was unable to get to that Canaan land. Rákélì kò sílẹ̀ lè dé ilẹ̀ lórí. She died on the way. Ó kú sójú ọ̀nà. Because of the hidden idol she sold. Nítorí àwọn èrè tí ó jí pamọ́. Because of the images she sold. Nítorí àwọn èrè tí ó jí pamọ́. She did not confess it. Kò jẹ́wọ́ rẹ̀. But thank God death has not come. Ṣùgbọ́n a dúpẹ́ torí pé ikú ò tí ì dé báyìí. We have been hearing messages about hidden sins, secret sins from time to time. A ti ń gbọ́ nípa ìṣẹ̀ ìkọ̀kọ̀ ìṣẹ̀ kùgù ní gbogbo ìgbà. God loves us so much. Ọlọ́run fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. The Lord revealed to me a brother. Ọlọ́run wá ṣe àfihàn arákùnrin kan fún mi. He's a very young boy
brother in you. Ojo odomokunrin. I saw him carry his laptop. Mo ri ti o gbe ero laptop. He was watching pornography. O wa wo awon ohun ti o wa ni oro. Looking at a lady, a nude lady. O wo obirin ti o wa ni o. And from that he was aroused. Lati be lo ara re jidi. And he was masturbating. O si bere si ni. Who are you deceiving? Pelu ara re. Tani wa to je? Tani o nto je? You want to die in the spirit? Je o fe ku ni sinu ebi bi? You want to go to hell fire? Je o fe yori si orun apadi bi? And we come along with services. Ah, o si n wa sile ijosin. We cover up with services. O fi gbogbo re boju ninu ile ijosin. Your own is envy. Sugbon ti re je ilara. We have many examples in the Bible. Opolopo apere be ni ani ninu bibeli. See Cain. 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 He envied his brother. O se lara arakunrin re. And he was caused. Be ni a si mu. Look, he was caused. A si fire. Look at Saul. Wo Saulu. He envied David. O se lara Dafidi. Because of the grace of God and mercy of God upon David. Ah, nitori ore ofe ati afamoroyan Olorun ni Dafidi. Je ko wa si lara ninu aye mi bi. Ah, nigba ti Olorun ba fun awon eyan ju temi lo. Bawo ni nipa ti re pelu. Je ko si lara ninu aye re bi. Bawo gan ni o se ba ri ni ara re. Nigba ti Olorun ba bukun awon eyan ju ti iwo lo. Nigba ti Olorun ba gbe awon eyan ga ju iwo gan. See the end of the envious men. Wow. They don't always prosper. They don't always excel. They always go down, go down, go down. Look at Saul. He pursued David till he died. And I read somewhere about Saul in the book of 2 Samuel chapter 3 verse 1. Even after he has died, Bible says the eyes of Saul was becoming weaker and weaker. And the house of David was waxing stronger and stronger and stronger. That this was excelling. So you two expose the hidden idol this morning. One witness another idol. We want to go have pray. For all these type of idols or sins, we have many examples in the Bible. Many in the Bible. But if you have to be enlightened and the quoting scriptures even as I listed here, but in Bible, God doesn't want it upon your life. O tin gbo nipa yere eti ti orun ati towo ti esu ara kaakiri pe Olorun ko fe lori oge yi. O si wi pe o ti fi aye re fun Jesu. Have you too heard about it? Nje o ko ti gbo nipa re bi? Pe o je ti aye. Nigba ti o si wa ninu aye. Iwo ti le ma n lo. Now you are a child of God. Bayi o ti je omo Olorun. You are no longer in the world. O ko si ninu aye na. Why are you still hiding the image of your former father in your life? Kini se ti ere tabi ohun ti ogbolegbo baba re ninu aye ti to se nbe lowo re. No even wear it to church. Awon miran awon ko ni wo yeri ti de ile ijosin. Won yo fi pamo. You are hiding idol. Kini se ti o wa n fi ere pamo sinu aye re? Why don't you expose it? Kini se ti o ko fi tu sita? So that you not die on the way. Ki o ma ba ku soju ona. Either spiritually or physically. Boya nipa temi tabi nipa tara. You are not using jewelry again, glory be to God. Iwo ko ti de lo yeri eti tabi torun tabi egba wo mo. Sugbon o si n fi ose si re. O si n lo awon weave on. But to cover it very well with your car. Ṣùgbọ́n tí o bá ń bọ̀ nílé ìjọsìn, wàá bo dáradára pẹ̀lú fìlà rẹ. You tie your turban very very well. Àgèlè rẹ wàá yí mórí dáradára. That nobody can see the tip of your ear. Pé ẹnikẹ́ni gan kò lè rí irun rẹ. You are so smart. O jáfáfá nínú èyí. You are hiding it. O jáfáfá nínú èyí. Pastor cannot see. Olùṣọ́ àgùntàn kò lè rí. So the school teacher cannot see. Olùkọ́ ilé ẹ̀kọ́ jọ̀ sí gan kò lè rí. Sunday morning can even be a worker. Kamayo ṣe sọ pé o kò sílẹ̀ tún jẹ́ òṣìṣẹ́. Kini se ti o ko fi tu sita? Demas. Holiness was in him. Dema ibari aye si nbe ninu re. Until he went back to the world finally. Titi di igba ti o fi pada sinu aye. In 2 Timothy 4:10. Nini we Timothy kejori kerin ese kewa. Bible say Dema departed. Bibeli wipe Dema o lo. He went away to the world. O lo o pada sinu aye. And the Bible says not
love not the world. Bẹ́ẹ̀ni sì wípé má ṣe fẹ́ràn ayé. And the things of this world. Tàbí ohunkóhun tí ń bẹ nínú ayé yìí. You love this world. Tí o bá fẹ́ràn ayé yìí. The love of the father is not in you. Ìfẹ́ bàbá kò sí nínú rẹ. And the things of this world, they are passing away. Àti wípé ìfẹ́kúfẹ́ ayé yìí yóò rí kọjá. Those that love the world, they will pass away with the things of this world. Àwọn tí wọ́n fẹ́ràn ayé yìí pẹ̀lú wọn yóò bá ayé yìí lọ. Look at Lot's wife. Wo nípa aya Lot pẹ̀lú. He loved this world. Ó fẹ́ràn ayé yìí. And he perished with the world. Bẹ́ẹ̀ni ó sì ṣègbé pẹ̀lú ayé yìí. He became a pillar of salt. Ó di ọ̀wọ́ iyọ̀. That race. Ipa yìí. That feeling. Ẹ̀mí yìí. You are still having in you. Èyí tí ó sì ń bẹ nínú ayé rẹ. Too much worldliness. Ìbárí ayé. Why don't you expose it? Kí ni ṣe tí o kò fi tu síta? Before it is too late. Kí o tó pẹ́ jù. Your own may be self-will. Tìrẹ lè jẹ́ ìfẹ́ tara rẹ. Stubbornness. Agidi. Hardness of heart. Ọlọ́kàn líle. You have been corrected be time. Wọ́n ti sọ̀rọ̀ àti ṣe fún ọ ní gbogbo ìgbà. Síbẹ̀ o ti ọkàn rẹ le. God can use your son or daughter for you. Ọlọ́run ti lo ọmọ rẹ tàbí ọkàn rẹ. Can use your wife for you. Aya rẹ fún ọ. Pẹ̀lú bí bàbá nǹkan tẹ̀ ń ṣe yìí kò dára. He are using prophets and prophetesses for you in the house of God. Ó ti lo wòlíì lọ́kùnrin lóbìnrin fún ọ nílé ìjọsìn. He are used ministers of God. Ó ti lo àwọn ìránṣẹ́ Ọlọ́run fún ọ. But because the gift is still there. Ṣùgbọ́n nítorí ẹ̀bùn ṣì jẹyọ nínú ayé rẹ. Because I still see visions. Nítorí pé o ṣì lè ríran. Because you are knowledgeable. Nítorí pé o jẹ́ ẹni tí ó kún fún ìmọ̀. Remember, you have not known as you ought to know. Rántí pé o kò tilẹ̀ tí mọ̀ tó bí ó ti yẹ fún ọ. The Bible says we see in part. Bíbélì wípé síbẹ̀ a sì ń fi fún ni. We see in part. A sì ń fi fún ni. You may be a visionaire. O lè jẹ́ ẹni tó ríran. You can see heaven. O lè rí ọ̀run pàápàá. Those things you are seeing, you see in part. You have not seen as you supposed to see. Àwọn ohun ọ̀nì tí ò ń rí okàn ṣì ń rí díẹ̀díẹ̀ ni o kò tí ì rí gan bí o ṣe fẹ́. I can teach because I have knowledge. Mo lè rí nǹkan gẹ́gẹ́ bí ìmọ̀ tí mo ti ní. But I have not known as I'm supposed to know. Ṣùgbọ́n n kò tí ì dí ẹ̀kúnrẹ́rẹ́ ìmọ̀ bí ó ti yẹ fún mi. That's why we need to check our lives these days. Jiná ni tó fi yẹ ká yá ayé wa wọ̀ lónìí. Pé tí èrè kan bá ṣe ń bẹ nínú ayé wa. All those things you are doing when you say when you are still in the world. Ohun gbogbo wọn ni tí o ti ń ṣe nígbà tí o wà nínú ayé. Tí o sì rí fìrífìrí rẹ̀ nínú ẹ̀mí rẹ̀. The deeds of your former father. Mọ̀ wípé ìṣe ọkùnrin ògbólógbò ni. He's still there. Ó sì wà níbẹ̀. Your own can be anger. Tìrẹ lè jẹ́ ìbínú. Before I pray. Kí n tó gbàdúrà. Rather before we pray. Àtàbí kí a tó gbàdúrà. Because I really need to pray. Nítorí pé mo nílò láti gbàdúrà. You really need to pray. Ìwọ pẹ̀lú nílò láti gbàdúrà. But among the revelation God gave to me overnight. Láàárín àwọn ìṣípayá tí Ọlọ́run fún mi ní òru. I saw somebody she was prophesying. Mo rí ẹnìkan tó ń sọ àsọtẹ́lẹ̀. And she was exposing some things in the life of somebody. Ó wá bẹ̀rẹ̀ sí tú sísa gbogbo àwọn àṣírí ohun tó pamọ́ nínú ayé ẹnìkan. And that person fled up. Ẹni náà wá ru sókè. I say no way. Ó wá wípé rárá. That is not like that. Èyí kò rí bẹ́ẹ̀. Even if was the person wanted to beat the prophetess. Ẹni náà gan ó fẹ́rẹ̀ na ẹni tó ń sọ àsọtẹ́lẹ̀ yìí jáde. Praise the Lord. Hallelujah. Are you sleeping this hour? Ǹjẹ́ wọ́n sùn nírú àkókò báyìí bí? Are you sleeping this hour? Ǹjẹ́ ò ń sùn nírú àkókò báyìí bí? We need to pray. A nílò láti gbàdúrà. If not to be mentioning them, they are more. Tí a bá bẹ̀rẹ̀ sí ní mẹ́nu bà wọ́n lẹ́yìn kọ̀ọ̀kan wọ́n pọ̀. We know the scriptures very well. A mọ Bíbélì dáradára. And we know where things are in the Bible. Bákan náà, a mọ ibi tí a ti ṣe àkọsílẹ̀ ṣe. But I want to mention one again before we pray. Ṣùgbọ́n mo fẹ́ dárúkọ ẹyẹ kan sí kí a tó lọ gbàdúrà. That is covetousness. Èyí ni ojúkòkòrò. Covetousness. Ojúkòkòrò. That was found in the life of Judas. A rí èyí nínú ayé Júdásì. It was found in the life of Gehazi. A rí nínú ayé Gehazi. The son of the prophet. Ọmọ wòlíì. We can call Judas also son of the prophet. A lè pe Júdásì pẹ̀lú ní ọmọ wòlíì. Because Jesus was the prophet of all prophets. Torí pé Jésù pẹ̀lú ó jẹ́ wòlíì gbogbo wòlíì. Gehazi was a son of prophet to Elisha. Gehazi ó jẹ́ ọmọ wòlíì sí Elisha. Let's check our lives, we ministers. Ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò ayé wa àwọn àránṣẹ́ Ọlọ́run. Let's check our last sons of Levi. Àwọn ọmọ Léfì ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò ayé wa. Let's check our lives, meaning workers of God in this church. Òṣìṣẹ́ nínú ìjọ ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò ayé wa. Is your heart right with God? Ǹjẹ́ ọkàn rẹ ṣe dédé pẹ̀lú Ọlọ́run bí? Is my heart right with the man of God? Ǹjẹ́ ọkàn mi ṣe dédé pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tí a gbé kalẹ̀ níbí? Báwo gan ni o ṣe ń bá a lò? Are you not a betrayer? Ǹjẹ́ o kò jẹ́ ẹlẹ̀tàn bí? Are you not a betrayer? Ǹjẹ́ o kìí ṣe ẹlẹ̀tàn bí? I want to say this. Mo fẹ́ sọ yìí. I have mourned in the spirit. Kún mi nínú ẹ̀mí. I have mourned. Mo ti banújẹ́, mo ti banújẹ́, mo sọ fún nínú ẹ̀mí. Nítorí èyí. Elisha died. Elisha kú. Nobody could get the power in his life. Kò sí ẹnikẹ́ni tó lè nírú agbára tó bẹ nínú ayé rẹ̀. He died and left with the anointing.
ku o si sun be pelu ifami royan re. The anointing was so much because it was double portion of Elijah's anointing. Ifami royan yi o po to be gani sori pe iloko meji lo gba lowo Elijah. If this man of God should go. Ti iranse Olorun ba wa lo. With the grace of God upon his life. Pelu ori afi Olorun lori aye re. With the anointing God has deposited in him. Pelu ifami royan ti Olorun ti fi fun. Without any of us. Láì ṣe pé ẹnikẹ́ni nínú wa. But I follow him for long. Tí a ti ń tẹ̀lé wọn láti ìgbà pípẹ́ wa. But I follow him even right now. Tàbí tí ó ń tẹ̀lé nísinsìnyí. If you could not get the double portion of the anointing. Tí a kò bá lè rí ìlọ́po méjì ìfàmì oróyàn gbà. Tí wọ́n bá sì lọ pẹ̀lú ìfàmì oróyàn náà. Yóò wá jẹ́ ohun ìjàmbá. It's going to be a tragedy. Yóò jẹ́ ohun ìbàjẹ́. If we are like Gaza. Tí o bá dàbí Gíásì. If we are like Judas. Tí o bá dàbí Júdásì. That betrayed. Tí o da Jésù. That denied. Tí o sẹ́ Jésù. Elisha died. Elisha kú. I thought Gehazi supposed to have taken fourfold portion of Elisha's anointing. Mo lérò wípé ó yẹ fún Gehazi kó ti gba bí ìlọ́po mẹ́rin ìfàmì oróyàn àlọ́wọ́ Elisha. Because Elisha took double portion of that of Elijah. Nítorí pé Elisha ó gba ìlọ́po méjì lọ́wọ́ Elijah. Because of his faithfulness towards the man of God. Nítorí ìjólótọ́ rẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run yìí. And to God he was having under him. Àti sí Ọlọ́run tí ó ń sìn lábẹ́ rẹ̀. But the man of God died. Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run yìí kú. Not able to hand it over to anyone who could use it after him. Láì tilẹ̀ lè fi lé ẹnikẹ́ni tí yóò wá máa tẹ̀síwájú. The man of God would have voluntarily, willfully gave it. Pẹ̀lú ìyọ̀nda pátápátá láti inú rẹ̀. But bá ti àjọwọ́ ìfàmì oróyàn náà fún un. Ṣùgbọ́n kò ṣetán láti gbà á. Ǹjẹ́ àwa ṣetán bí? Ǹjẹ́ àwa ṣetán bí? And following the man of God. A ti ń tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run yìí. A ti wo ìgbé ayé wọn. Ìfàmì oróyàn yóò pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. That when somebody died. Pé tí ẹnìkan bá tilẹ̀ kú. That when somebody died. Pé nígbà tí ènìyàn bá kú. They threw the corpse of that man. Wọ́n wá mú pósí yìí pósí ẹrú ọkùnrin bẹ́ẹ̀. Somebody died. Ènìyàn kú ènìyàn kan kú. In the warfare. Ní ojú ogun. They took the corpse of that man of that soldier. Òkú ẹni tí ó kú yìí wọ́n wá gbé. They threw it inside the graveyard. Where they have buried Elisha. Wọ́n wá gbé sínú itẹ́ kan náà èyí tí a gbé Elisha sí. And that person resurrected. Ẹni tí ọ̀gágun lójú ogun tó kú ó sì gidi gbé. Because of the power Elisha slept with. Nítorí agbára tó ń bẹ nínú Elisha nígbà tí ó kú. What am I saying? Kí ni ohun ọ̀nì tí mò ń sọ? Am I ready? Ǹjẹ́ mo ṣetán bí? Are you ready? Ǹjẹ́ ìwọ pẹ̀lú ṣetán bí? Is this how we continue? Ṣé báyìí náà ni a ó ṣe máa tẹ̀síwájú bí? Heaven has come. Heaven. Ọ̀run. Has. Ó ti. Has come. Ó ti dé. You are saying what is she saying? Ó ń sọ pé kí ló ń sọ. Something happened recently. I heard very early this morning. Nǹkan ṣẹlẹ̀ láìpẹ́ yìí. A man of God. Ìránṣẹ́ Ọlọ́run. Opposite our home building like this. Níwájú ilé wa báyìí. Whenever he comes home. Ní gbogbo ìgbà tí mo bá wálé. He always park his car. Yóò our compound. Gbé ọkọ rẹ̀ sí ibi dojúkọ ilé wa. He came on Monday. Ó wá ní ọjọ́ ajé. He left on Wednesday. Ó kúrò ní ọjọ́ Wednesday. On Friday. Ní ọjọ́ Ẹtì. We were hearing that he had an accident. A gbọ́ pé ó ní ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀. So terrible that all of them were in coma. Pé gbogbo wọn kò ní fiyè sí ohun tí wọn kò mọ ohun tí wọ́n ṣe mọ́. But I heard. Ṣùgbọ́n mo gbọ́ pé. Early this morning. Ní kùtùkùtù òwúrọ̀ yìí. That the driver that I opened the gate by myself. Pé awakọ̀ tí èmi pẹ̀lú ṣí gate fúnra mi. He has died. Òun pẹ̀lú ti kú. In the accident. Nínú ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ yìí. And another small girl. Ọmọbìnrin kékeré mìíràn. It was that one that pained me too much. Èyí gan ni ó tún wá dùn mí jù. And that gate was not their daughter. Ọmọbìnrin kékeré yìí kìtì wá ń ṣe ọmọ wọn. She was living with them. Ó ń bá wọn gbé ni. The girl also has died. Ọmọbìnrin kékeré náà kú pẹ̀lú wọn. The person I saw on Thursday. Ẹni tí mo rí ni ọjọ́ Thursday. I mean on Wednesday. Tí mo rí ni ọjọ́ Wednesday. When we were going for morning cry on Wednesday. Nígbà tí a ń jáde lọ fún polongo ìrìn eré kúkú ìṣòwúrọ̀. I was the one that opened the gate for them. Èmi ni ẹni tó ṣílẹ̀ kún fún wọn. That paraventure you want to leave before we come back from morning cry. Pé àbọ̀ bá tilẹ̀ fẹ́ gbèsè máa lọ kí tó padà dé. So you can take your car out so they will not hinder you or delay you from going. Kí a má ba àdènà wọn kí wọ́n lè gbé ọkọ̀ wọn jáde. I saw the driver myself. Mo rí awakọ̀ náà fúnra mi. So that is the end. Ó túmọ̀ sí èyí ni òpin wọn. And that person is also a Christian. Bákan náà ó jẹ́ Kristẹni. I know he wouldn't have on that that Tuesday he was talking with his family. Ní ọjọ́ Tuesday wọ́n bá ìdílé wọn sọ̀rọ̀. In the front of the house. Ní iwájú ilé. Maybe telling them that tomorrow I will be back by the grace of God. Wọ́n lè máa sọ pé nípa ọ̀rẹ́ ọ̀fẹ́ Ọlọ́run náà làwọn padà bọ̀. Sọ wọ́n sọ̀rọ̀ fún ọmọ fún aya. But alas. Ṣùgbọ́n ní ọ̀rẹ́ yìí. You could not see them again.
won ko le ri mo he did not endure in his life ti ere kan ba nbe ninu aye re we are still praying for the man of God, the wife and other people in the that are still in coma a si ngbadura fun aya ti ran olorun ti o ko pe ki olorun ki o saanu fun won but when accident happen sugbon nigba ti isele isele it was so sudden o je ohun ti o sele lojiji they were not preparing won ko ti le gbaradi fun eyi what of if there's any denied of their former father the devil nkankan ninu aye won ti se si ogbeyogo baba won ti ba si wa ninu aye won boya o si wa ninu aye won where would they hand to us ni bo ni won yo wa yori si where would he be by now ni awako yi ni bo ni yo wa bo abayi I don't know his life, I cannot say nko mo ni paye re nko le so but he must have known by now bo n fun re yo ti mo bayi let's just know when our feet want to pray e je ka dide duro a fe gbadura I've taken so much time mo ti lu opolopo akoko but God wants us to expose this day bo olorun fe ka tu asiri don't hide yourself because of the anointing ma se fi oyi pa mo nitori ifami ro yo so what will the man of God say if I go to expose myself to him ma se so pe kini ranse olorun yo so ti mo ba tu awon asiri that is serious in my life oh what did he say kini yo wa so if I expose ti mo ba tu sita don't say that ma se so yi if as from today pe lati oni lo when you have opportunity abi so ba ni ori ofe expose to him tu sita fun let's go so as I begin to talk to the Lord e je ka joju wa ka bere ti ba lo so what are the in my life kini awon ere ti o pa mo ninu aye wa in your own life kini awon ere ti o pa mo ninu aye re what are the images you are hiding kini awon ere na ti o si fi pa mo nobody knows ti eni keni ko mo but to see that this thing is still ṣùgbọ́n mọ̀ pé nǹkan yóò ṣì wà nínú ayé mi kí ni ṣe tí o kò fi sọ fún ọlọ́run lónìí pé ọlọ́run yóò mú wọn kúrò nínú ayé rẹ pé ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti tutù sí ta lẹ́nu rẹ kí o bẹ̀rẹ̀ sí ní bá ọlọ́run sọ̀rọ̀ lẹ́nu rẹ kí o bẹ̀rẹ̀ sí ní bá ọlọ́run sọ̀rọ̀ kí ni òrìṣà kí ni òrìṣà àyànfẹ́ ọlọ́run kini orisa ti ojo ko le kini orisa kini orisa ayanfe olorun kini orisa ti ojo ko le oni lojo atunse jowo ma sese akanle esere ti se orisa re ma je ko dola tori o le peju tete gbe sanu open yourself up unto God now tu ara re siwaju olorun bayi tu jade gbogbo awon ere ti o pamọ ninu aye re gbogbo ere ti o pamọ ninu aye re so ti ta olorun o fe ṣakiri ninu aye re loni o fe palẹ awon ọmọ ninu aye mi o fe fun mi ni ominira o fe mu mi lọ ti ọrun lapapọ so bi o si si ori tu sita awon ere ti o pamọ ninu aye re sọ fun olorun. Ní orúkọ Jésù ni a gbàdúrà. We just want to pray briefly. A fẹ́ gbàdúrà ní kúkúrú. Because it's a very powerful message. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run yóò kún fún agbára. And we need to continue at home. A nílò.